dédé àsìkò yìí o, ṣé dáadáa ni mo tún bá yín lọ́jọ́ tòní. Èmi náà ni Adùnọlá Abọ́sẹ̀dé ọmọ Ṣókan, mo tún ti dé bí mo ṣe ń dé sórí ètò yín, ètò wa, ètò Yorùbá Lèmi. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tó ti darapọ̀ mọ́ wa lójú ìkànnì yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí darapọ̀, ẹ darapọ̀ mọ́ wa. Kẹ́ẹ̀sì tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí yóò sọ fún yín nígbà tí a bá fi fọ́nrán mìíràn síta. Lónìí, ohun mìíràn mo tún mú wá fún wa lórí ètò Yorùbá Lèmi. Òun ni lára àwọn eré ìdárayá ti ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá. Eré ìdárayá tí mo mú wá lénìí, òun náà ni àlọ́. Èyí jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn eré ìdárayá ti ilẹ̀ wa, ti ilẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n ti máa ń pa àlọ́. Àlọ́ ni ìtàn àròsọ, èyí tí máa kọ́ni lọ́gbọ́n, tí máa fúnni ní ìmọ̀, tí máa fúnni ní ìmọ̀ràn, tá máa fúnni lóye. Àkókò tí a máa ń pàlọ́ nílẹ̀ Yorùbá, òun náà ni àṣálẹ́. Lẹ́yìn tí oníkálukú bá ti ṣiṣẹ́ lọ, tí ọmọ ilé ẹ̀kọ́ bá ti lọ sí ilé ẹ̀kọ́, tí wọ́n bá ti dé, ẹni lọ oko tó bá ti rí oko, tó bá dé ẹni rèdò, tó bá ti rèdò, tó bá ti dé. A lè pàlọ́ láàárín ẹ̀dẹ̀, a lè pa ní ìta gbangba, a sì lè pa ní ẹ̀kùlé tàbí ní agbègbè wa. Pàápàá jùlọ nígbà tí òṣùpá bá yọ lókè. Ìdí èyí náà ni wọ́n fi pe àlọ́ ní lára àwọn eré òṣùpá. Nílẹ̀ Yorùbá oríṣiríṣi àlọ́ méjì ló wà. A ní àlọ́ àpamọ̀, a sì tún ní àlọ́ àpagbè. Tí a bá ní ká wo àlọ́ àkọ́kọ́, ìyẹn àlọ́ àpamọ̀, ó túmọ̀ sí wípé àpamọ̀, ǹjẹ́ o mọ̀ ọ́? Èyí ni àwọn àgbà máa fi ń béèrè ìbéèrè tí wọ́n á fi mú kí ọpọlọ ọmọdé kó mú ṣámṣám, kí ọmọdé lè ronú jinlẹ̀, ronú sọ́tùn, ronú sósì láti mọ ìdáhùn sí ìbéèrè inú àwọn àlọ́ náà. Tí wọ́n bá wo àlọ́ ẹlẹ́ẹ̀kejì, ìyẹn ni àlọ́ àpagbè. Àlọ́ àpagbè yìí a lè pè é ní àlọ́ olórin tàbí àlọ́ onítàn. Nítorí pé àwọn àgbà máa ń fi àlọ́ yìí sọ ìtàn àròsọ. Tí a bá ní ká wo àwọn àlọ́ yẹn dáadáa, kì í ṣe ohun tó ṣẹlẹ̀, ìtàn àròsọ ni tí wọ́n rò sọ fún wa láti fi kọ́ wa lọ́gbọ́n, láti mú àwọn ọ̀nà tí ó yẹ ká máa tọ̀, láti fún wa ní òye àti láti fún wa ní ìmọ̀ràn. Láàárín rẹ̀ náà, nígbà tí wọ́n bá sọ ìtàn náà lọ, wọ́n lè fi orin kan sí láàárín. Ẹ̀dá kan wà tí àwọn Yorùbá fi máa ń pàlọ́ jù láti fi kọ́ wa lọ́gbọ́n. Èyí ni Ìjàpá ọkọ Yáníbo ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Nítorí pé Yorùbá gbàgbọ́ pé Ìjàpá ní ọgbọ́n ẹ̀wẹ́, ó ní ojú kòkòrò, ó ní àfojúdi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n fi máa kọ́ àwọn ọmọdé lọ́gbọ́n láti lè mọ bí wọ́n á ṣe hùwà kí wọ́n má jọ Ìjàpá ọkọ Yáníbo ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Àlọ́ ní í ṣe pẹ̀lú ènìyàn ọ̀tọ̀ọ̀tọ̀ méjì. Èyí ni apá àlọ́ àti agbọ́ àlọ́. Apá àlọ́ ni àgbàlagbà tí pa àlọ́ fún àwa ọmọdé. Agbọ́ àlọ́ ni àwọn ọmọdé tí wọ́n ń pa àlọ́ fún. Torí náà nígbà tí apá àlọ́ bá ń pa àlọ́ àpagbè tó bá tó ìpele kan, ó lè kọ orin. Nígbà tó bá kọrin, àwọn agbọ́ àlọ́ á sì bá gbé. Èyí ni a fi ń pè ní àlọ́ àpagbè. Wípé nígbà tó bá dá orin kan sí láàárín, àwọn ọmọdé tí ó ń pa àlọ́ fún wọn á bá gbé lẹ́yìn. Lẹ́yìn àlọ́ àpagbè, àwọn àgbà máa béèrè ìbéèrè wípé kí ló kọ́ wa o? Àwọn ọmọdé á sì máa dáhùn ní kọ̀ọ̀kan wípé ó kọ́ wa báyìí, ó kọ́ wa báyìí. Ká má lójú kòkòrò, ká má dàbí Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́, ká má ṣe kọjá àyè ara ẹni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà wọ́n máa fi èyí kọ́ni ní ọgbọ́n, wọ́n máa fi èyí fúnni ní ìmọ̀ràn, wọ́n sì fi máa béèrè ìbéèrè. Lónìí, ká tó parí fọ́nrán èyí, wọ́n máa sọ díẹ̀ lára àpẹẹrẹ àlọ́ àpamọ̀, èyí tí wọ́n fi máa ń mú kí ọpọlọ ọmọdé mú ṣámṣám láti fi jẹ́ kó ronú jinlẹ̀ sí dáradára. Nígbà tí wọ́n bá ń pàlọ́, apàlọ́ á máa wí pé àlọ́ o. Àwọn agbọ́ àlọ́ á sì máa dá a lóhùn wípé àlọ́. Fún àpẹẹrẹ, jẹ́ ká wo àlọ́ àpamọ̀ yìí. Àlọ́ o, àlọ́. À ń lọ, ó kọjú sọ́yọ̀, à ń bọ̀, ó kọjú sọ́yọ̀. Kí ni o? Ẹni tó bá mọ̀ ọ́ láàárín àwọn agbálọ́ á wí pé èmi mọ̀ ọ́ o. Apàlọ́ á sì ní ó yá wí fún wa jẹ́ a gbọ́. Á sì dìde, á sọ ní àárín wọn. Tó bá gbà á, wọ́n á pàtẹ́wọ́ fún. Bí ó sì gbà á, ẹlòmíràn níbẹ̀ lè dáhùn. Kí wá ni ìdáhùn sí àlọ́ àpamọ̀ yìí? Ìlú gángan ni o. Nítorí tí a bá wo ìlú gángan, ojú kìíní tó ní, bẹ́ẹ̀ náà ni ojú kejì rẹ̀ ṣe rí. Ojú kìíní ṣe rí róbótó, bẹ́ẹ̀ ni ojú kejì náà rí róbótó. Nítorí náà ibì kan náà ló kọjú sí.
Àpẹẹrẹ mìíràn tún rèé fún wa. Àlọ́ o àlọ́, kí ló kọjá níwájú ọba tí ò kọ́ba? Èyí náà á tún mú wa ronú jinlẹ̀ wípé kí ló lè kọjá níwájú ọba tí ò ní kọ́ba, nítorí nílẹ̀ Yorùbá, nínú àṣà àti ìṣe Yorùbá, Yorùbá gbàgbọ́ wípé ọba jẹ́ ẹnìkan tí gbogbo ìlú máa ń wárí fún, tí gbogbo ìlú máa ń bu ọlá fún. Nítorí náà kí ló wá fẹ́ kọjá níwájú ọba tí ò wá ní kí ọba? Ọ̀gbàrá òjò ni o. A rí wípé ọ̀gbàrá òjò nígbà tó bá ń ṣàn á kàn máa lọ, kò tiẹ̀ ní kí ó ní kí àlejò, ó kàn máa lọ. Ọ̀gbàrá ńgbà míì gan á máa gbé ènìyàn lọ, á máa gbé oríṣiríṣi nǹkan kọjá, ó kàn máa kọjá lọ ni. Ìyẹn náà bẹ́ẹ̀. Àpẹẹrẹ mìíràn tún rèé fún wa. Àlọ́ o àlọ́, à ń lọ ó yàká, à ń bọ̀ ó yàká. Kí ni o? Ìdáhùn sí àlọ́ yìí ni ewé ẹ̀gẹ́. A rí wípé ewé ẹ̀gẹ́ tàbí ewé gbàgúdá, a rí wípé ewé ẹ̀gẹ́ tàbí ewé gbàgúdá ní gbogbo ìgbà ó máa ń yàká ní tirẹ̀ ni. Òun ni à ń lọ tó yàká tí a sì tún bọ̀ tó yàká. Àpẹẹrẹ mìíràn tún rèé fún wa. Kí ló bọ́ba jẹun tí ò palẹ̀ mọ́? Ìdáhùn sí àlọ́ yìí ni èṣìṣì ni o. Èyí tí ẹ̀yin náà bá mọ̀ níbẹ̀ nínú àwọn àlọ́ àpamọ̀, ẹ lè fi sí ìsàlẹ̀ fọ́nrán yìí láti tún kọ́ gbogbo wa. Ẹ ṣé púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa fún ètò Yorùbá Lèmi lọ́jọ́ tòní. Yorùbá bọ̀ wọ́n ní ẹran mẹ́ta ni ọdẹ kì í pa nínú igbó. Ọdẹ yìí pòfo, ọdẹ yìí pàdánù, ọdẹ yìí pasán, mẹ́tẹ̀ẹ̀ta kò ní jẹ́ ìpín wa nínú ọ̀sẹ̀ yìí àti síwájú sí i. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú, á tún máa sọ̀rọ̀ nípa àlọ́. Ẹ ṣeun púpọ̀. Ire o.